ọ̀sán tó máa pa òtí ó ó máa pè mí ní ilé ìbájagu tí ní administrateur máa ti tẹ́lẹ̀ ministère de la justice ministère àwùjọ ẹbí máa ti tẹ́lẹ̀ ní àná ìhó òfin ìlọlá ìbò dídì lílu hàn déńdé ọ́ lágogo yà wà yọ́ àwàfánlẹ̀ torí kéko torí député wa mú òfin ènìyàn àmọ́ ọ̀bọ̀ níje ló tí àyín padà kò tọ́ ti ń bá láti ṣe títí àgbẹ̀ sí lóní ajá àkáàtì wúrò tuntun yìí fùdálí òfin hàn yìí àmọ́ ọ̀bọ̀ sí tí àyín padà àìkó ṣàlàyé odélẹ́fin tí ìríran sí ilé ń bá ètò ìbò dídì ẹkú ti àjẹ́ lọ ti lo ní lẹ́kọ̀ọ́ ìtaná ti kárẹ́ ààyè ìdérò àkọ́mọ́ àpàtẹ́ lé òfin hàn yìí àmúfùdájẹ ló tí òyìn àfànlá àtàyọ́ tètè ọ́ ilé yìí ẹ̀bójútó ìbò dídì ṣàpèlíṣe náà ń ní mójí àsìkò ìbò dídì àtó ẹ̀ẹ́dọ́ ọjọ́ yìí àkàmúwé mọ́ sí ọ̀nì àkójọ èèyàn ẹ̀kọ́ àmúwé mọ́ sí ẹ̀ẹ́dọ́ ẹ̀wí fi kúnukú ẹ̀wí síléwé mọ́ ṣàmúwé já epo tóyàn púpọ̀ ríran sí ni ṣàmọ̀fẹ́ ní àwọn láti ọkẹ́ múwé mọ́ sí lọ́jọ́ báyìí lóní àwé sí ló fi hàn táwọn pẹ̀ní ó yé kò lẹ́kọ́ ilẹ̀ sí àwọn député hàn ó wà kíká dìbò fẹ́ tí ó yé député kò láti ọkẹ́ múwé mọ́ sí oṣù méjì ọjọ́ ìbò dídì ẹkọ́ ààbò oṣù méjì ẹ̀tọ́ ti kẹ́ múwé mọ́ sí mo yí ilẹ̀ sí àwọn ṣé àránjú lẹ́kọ́ ilẹ̀ sí àwọn ẹkọ́ ààbò oṣù méjì àwọ̀bọ̀ ẹ̀tọ́ ti kẹ́ múwé mọ́ sí ó kò yí tolúlùlù jan òwà ó lọ ó yí ẹ̀ jan òwà ó tafú àní ẹ̀tọ́ ti àmúwé mọ́ sí èèyàn méjì láti ọmọ ìwé máa ń sí lítà ẹni ẹ̀tí ta àmọ́ ìwé máa ń sí oṣù mẹ́fà ìbò dídì ẹkọ́ ààbò oṣù mẹ́fà ṣèṣe ta àmọ́ ìwé máa sí n kò ti síbẹ̀ tètè nínú ìwé tuntun ní ènìyàn wọ̀ ọ́ nìyẹn tí ètò ìwé rẹ̀ wọ́ tí ó jí ohun tí ó wá fa ìyìn wálẹ̀ rin ọ̀nì èjì atúwájú ètò ìlú wọn líbe náà ṣá pẹ̀lú politisiyan ó jíhun tilẹ̀ ni wọ́n ṣàyọ níjí àní tánná bójí ìdí pàtì ẹgbọ̀n nílò ní wọ́n pọ̀ àní pàtì nù láti ọjẹ́ láti ọwà lẹ́gbẹ́ kan ẹgbẹ́ ọjẹ́ kó mú ewé mọ́ sí ẹ̀tọ́ yọ fún lọ líbò dídì ọ́ ni níta ìwé mọ́ ẹgbẹ́ nìyẹn ṣòfà àkónẹ́gbẹ́ láti ọlámi lílù ọpọ lílù benin epo ẹgbẹ láti ọlámi tí bóyá mú ìkéré circonscription yìí òyìnbó pé circonscription electoral ṣé àbúṣe bóyá àwò lítò abẹ ṣáyé ṣáàní wẹsẹ ṣáàní ṣabẹ ṣáàní gbòmìnà àwà lé ìpagù kan tí ìtùwọn député àfọwà àní lé ìsọrunjọ ènìyàn bójójó àwò tó pàtí ẹ káfù lé député ó yé ti vóòtù ọtán kò láti ọ lé òyìn ẹ kó tafẹ hàn bóyá mú ọgọrú sí àbóyá àmú ìtùwọ̀n òyìn ẹ tafẹ lé pípàtí ẹ lójókòó ènìyàn bóyá kò kó pé sápin lídì ọgọrú láti ọkọ́ òdì ogún tánná kó jí àmẹ́ ẹ̀nà òjí ẹgbẹ́ tí àáyọ fún ẹlí député ní ènìyàn a kò ti wí síbẹ̀ tètè ọ́ àní bó bá pin lídì ọgọrú ọ́ tó ọkọ́ máa
Eyo li député amaloni aso lo logu oyan pipo ani a o po pipo ka bubo oyan ku ajo lati oli begba li ojoku won ojoku mini le logu na pin lu opo si ojoku mini le logu na pin lu opo si ja oyan ape si kan se electoral lo oku lati oli begba li po tanakoji ayo fu eli agbara e ba pin député han e yo ri obo ko li be ba ni wo e te so ko ni ni un eniyan o ji un ti o mu die fe ni egbe han lati o mura ta lati o atiche ti lu han lati o agbe leyin egbe han ti bo je egbe kan jan di egbe ju egbe chama ni ayan ko ta fi niyan ka mo to apin un ba e pin tete oro lati o ta fu egbe se ko apo sa ka mo ni oyan yo alegbe eniyan oni han ti na ni o wa ni ye joba awo ti awa wi yen ni apo sibe oni tete o bo ra o lo li bodidi ti e kujo olululu o a ke ni e tori depute kanu mi me kan je ko fu elewe mo kan tana kojo re o lo to ke mi ma si fe nu a ojo ililu ama lo ni chayo amo fin fu le no fin an a wi si ni fe ni tana koji oyo ojo e ti ojo lululu tana kojo re o ke mu e ma si fe nu a ojo e ti ojo lulu li lu o gbo député ngbo me gbo ba kan alati o to mejo le logu tan e ni ko fu e lewe ma fe na wa leyin wo tan ko ji ayo gba we me to ji oni e lo libo didi ti e ko bujo lulu li lu o o lati o li me gbo député gbo ba kon pre cha kan ko wa ka lati o to mejo le logu ko ti to be tete ma dogun ro kan awi tete ni àmọ́ lo ní ìjà nínú òwe amúkú dájú tán ó di mẹ́jọ lé lógún tí kòkó rẹ tán àní mẹ́jọ lé lógún ènìyàn ètèkò rẹ ṣàgbára tí ẹwọ́ jí bá wo ibi àfùdá ti lé tálẹ̀ lé tálẹ̀ lé bá pè lú ọ sí límìnrin lé lógún tí wọ́n àwí yíyọ́ límìnrin lé lógún wa láti ọrí mẹ́dógún tí ẹwọ́ jí tèbi tè gbò mẹ́gbò yìí mo te ife nu iwo eyo lo ni ibodidi ti o ko bujo lulu lu o aye mo te ife han ati li 15 circonscription electoral o mo aka akba ka han lati o to medogun te oji bi circonscription electoral e amun député ni an gba boji a ko wi o ni ni an po oji un ye o fu egbe politique han li che o fún ọ léṣẹ lo ní lójí kò jẹ òmúra ṣẹṣẹ yin lílẹ tà lo ní bá ti ṣe sí ọ déndé ọ ó jọba ní òyàn púpọ kò tọ yọ ìdè kíkónú wọn a ò lọ líbò dídí tí wọn a ò ju èlílù ó di ṣòro ààrẹ wí títí tá a ní député hàn yẹ kó mọ tẹyìn fẹ hàn wọ gbọngbò láti ọrẹ wà lẹgbẹ òbú ọ kò rẹ ti kó yí gbo gbóògùn lí député tàyí tí òwà ó lọ líbò dídí tí káàbùjọ lulúlu tó wẹ ojo lulúlu tó wà ó lọ bò dídí bó kò yóò gbá ta pàtì kan tí kó yí pàtì ẹ jan ó mẹríkọ ẹ kẹjọ mọ àyè okó tọyọ joyè lílu èrò bá àti òfin ṣe ọ okó tọyọ joyè okó tọyọ jo lulú lílu èrò ó di ṣòro àkó wíwu tí àkó ti kolobo ẹ ọ níjí ibà àti òfin hàn sí lo ní ó fún ẹgbẹ́ pólítìkì hàn lámì bọ́yàn kan mọ̀nú àwòṣe pólítìkì ó láti ọfẹ́ wọ̀ lẹ́gbẹ́ kan tí ẹgbẹ́ ẹ̀kọ́ múra tí ẹ̀kọ́ àtìṣe gbà lídìí pó lítàlẹ̀ benin hàn kò tọ́ ti ẹgbẹ́ tè mọ́ ó lámì sí lí gbòmìnà èmi ó lámì sí lí dàáṣà èmi ó lámì sí lí lágbómẹ mo lámì sí lí fọtunubú kò tọ́ ti bẹ́ẹ̀ lónírú bójá ní ìtàlẹ̀ benin pọ́ àláfi ọmọ ẹgbẹ́ yẹn ṣètò lẹ́mọ ẹgbẹ́ yẹn gbàgbẹ́ pọ́ sẹ́mọ ẹgbẹ́ yẹn bá ti ṣẹ́fẹ́ tẹ́nákójí oyè ọmọ ọ̀fẹ́ ní ìwọ̀n ẹ̀ ọgbọ́ lókè básìkò tó tí wọn kó bẹ̀ ní ìmúlẹ̀ kó wọn kó jẹ́ député ìmúlẹ̀ kó jẹ́
ìmẹ́ ààrẹ wíwu sí ló fi hàn ṣá ní tìlò nílẹ̀ kó ọ́ sèbè ìyá ẹ̀kọ́ àmú lè village hàn chef de village wọ̀ hàn ìyá ẹ̀kọ́ àmú ṣẹ́kọ́ ìdélégé hàn ogun pàtì yìí ìyá ṣe vótù ọ́ ogun pàtì yìí rí òyàn yọ lílù ọ́ lógun ìyá ẹ̀kọ́ àmú ìdélégé hàn tiẹ̀ ogun pàtì yìí rí òyàn yọ lílù kúnukún kúnukún lógun yìí ọ̀nà ẹ̀kọ́ àyàn ìdélégé hàn ní ìyẹn ṣe tú ìkó ẹgbẹ́ politiki lónìí kò tọ́ ti bóyàn kan wá ṣọ́à nǹkan ṣàfùdá ní kíkọ́ ayé báyọ̀ wíǹkan ní ṣẹ̀tà àfùdá lé síbó lọ́ọ̀lé ló nínú àlọ́ọ̀lé lọ́la ó yọwa ní bá ṣe mọ́ sí ọ́ yìí ní àdìtúró aláti ọmọ lẹ́gbẹ̀ẹ́ àwà ṣá aláti ọmọ nyàwó ṣá aláti ọmọ náà ẹ̀kọ́ títsẹ́ fún ẹgbẹ́ ọ́ ṣe gbẹ́ ọ́ kó lámì bóyá gbẹ́ ọ́ kó lámì bá ní àwa ṣàṣírá ọlọ́run kókó máa jẹ́ àkó ṣàṣírá.